billahi min ash-shaytani rajim bismillahir rahmanir rahim now on verse 1 nipa igbagbo nu olorun quran chapter 3 verse 102 olorun ya you alladhina amanu taqullah haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun olorun so ni pe mo gbe nte nigbagbo ododo so olorun e beru olorun ni ti beru e wa gbodo ku abi ke je usubi dodo olorun se nigbagbo porisirisi igbagbo ododo lo won laye olorun se ma ya yo aladina ama ni te nigbagbo ododo gbogbo en to wa laye lo nigbagbo ko la dura awon ton gbagan kan gbo ton je fitinka awon nigbagbo si han gbogbo en ton bo odo boya bo ngon igbagbo kan na ni sawon kini en ton fi nbo gbogbo en to kogi kale to pe ni roko lo ton bo igbagbo kan lo fi nbo awon christian ton awon tele jesu igbagbo kan ni won fi ntele po kun si gbagbo to ye koro ko de en to nbo isu gbagbo lo fi nbo tori ko ri nta ri la nbo abi la nsin po igbagbo to ye koro ju to duro ni to tolorun fe ka ni pe to ba nda fun wa olorun ni iyen ni o sinu gbagbo to ku laye gbagbo igbagbo wi pe to ba nda olorun lo yo da bo ta won sin yen ta won bo yen lo je ki dada wa ba awon so tin kon mi wa sele si won bi aida je se won ni ah ki lo sele won bi ni pe in ta won sin yen ko ni o je ko ba won tori kun won ni gbagbo ododo so lohun to lohun ko ni won sin in to lohun da ni won sin no fi ni problem yen ba wa muslimi to lo ba ni ya yo legend awon mi pe in te ni gbagbo ododo igbagbo ododo da lori pe gbogbo to ba nse wa olorun ni to ba da fun wa olorun ni ti o ba tun wa da fun wa na olorun ni olorike olorun ta gbodo gbagbo ni pe ohun lo ba mo ni se ni ohun lo ba se ni ton ko wa tun ba wa ni daro olorun ni ohun lo ma ran yan se pe o ye lo ki e lo console olorun na ni ko si to sele si awa muslimi ti o se olorun se wa ni gbagbo ilo wa fun ni iyen lo sonu fun awon ton na won je christian n ton wa fun ni wa ni pe bible owo won ninu iwe Isaiah 45 ese 5-7 òun náà sọ the same thing o ìyẹn ló fọ́nì wọn máa kìsà wọn nígbàgbọ́ wípé ohun tó lọ dáradára ni wọn lọ́lọ́hùn kì í ṣe bí ọmọ ẹ̀ ló ń ṣèkà méjèèjì ọwọ́ ọlọ́run ló ti wá ibi tó gbẹgbẹ tí òdodo ti wà nù tí wọ́n nìyẹn láàfin ṣe kan náà ìgbàgbọ́ òdodo tó pé ọ̀ ló wà lọ́dọ̀ ti wá òun ló wà lọ́dọ̀ ànábì yísá òun náà lọ́dọ̀ musa òun náà lọ́dọ̀ gbogbo àwọn ìwòlíì yẹn láìsí àfi sọ́run 45:5-7 pé èmi ni olúwa kò sí ẹlòmíràn kò sí ẹlòmíràn lẹ́yìn mi èmo dìọ́ ní àmùrè bí ìwọ kò ti ẹ̀ mọ̀ mí kí wọ́n kí ó lè mọ̀ láti ìlà oòrùn bí ìwọ rò pé èmi ni olúwa kò sẹ́lòmíì ọlọ́run ni mo dá ìmọ́lẹ̀ mo sì dá òkùnkùn mo ṣe àlàáfíà mo sì dá ibi èmi olúwa ọlọ́run ni ó ṣe gbogbo nǹkan wọ̀nyí ìtọ́nìgbà nígbàgbọ́ òdodo gọ́gọ́gọ́ nìyẹn kágbà ọpọlọrun ló ń ṣe gbogbo nǹkan yóò tó bá rí jẹ ọlọ́run ni yóò tó rí jẹ ọlọ́run ni yóò tó rí mu ọlọ́run ni yóò tó rí mu ọlọ́run ni yóò tí ẹ̀dà rọ ọlọ́run ni torígbà tí ṣe ẹ̀dà náà ọlọ́run ni ayé ò kì í ṣe èèyàn ọlọ́run ní í ṣe wá bọ́n tí wàá tí wàá yá ń yẹri pé tí ò yá wọ̀nyàn ni pé kó dáa fún yàn ọlọ́run sọ̀kalẹ̀ wá òní lọ́lọ́run báyìí èèyàn ló máa rí sábà bí kó dáa fún wa èèyàn lọ́lọ́run máa lò gbogbo ẹni tó lówó lè ní kò rọ́lọ́run o èèyàn lórí o so ẹni tí ó bàjẹ́ fún náà èèyàn náà ló máa lò ní lọ́lọ́run kó dáa fẹ́ dá ọlọ́run ni kó bàjẹ́ fẹ́ dá ọlọ́run ni nínú quran chapter 10 verse 107 ọlọ́run ni tí bá gbé láburú kan báyìí ta ló lè mú kó tí bá ṣe mí ọlọ́run tí má bàá dán nǹkan kan yìí kò sẹ́ni tó lè mú kó lẹ́yìn ọlọ́run so ọlọ́run la gbọ́dọ̀ gbójúlé la gbọ́dọ̀ fẹ̀yìntì so a gbọ́dọ̀ wárí fún nǹkan kan jọ ọlọ́run lọ ọlọ́run nìkan ni ká wá wórí fún ó dáa fún wa ọlọ́run ni kò dáa fún wa ọlọ́run ni láàfin ní ṣòro pẹ̀lú anybody mọ́ gbogbo ẹni tó jọ́ ta ẹ lẹ́nìí ọlọ́run ló ṣe ọdọ̀ ta ẹ yóò padà àádọ́ rẹ o ẹ jàkú ni ọlọ́run ni láàṣẹ gbọ́dọ̀ sọ pé ọlọ́run kí irú kí wá leléyìí bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn a máa bẹ́ ni ló fi ní ìdèwò ní Ustazjamiu ẹ pè é máa dá yín lóhùn. Thank you.